Ìkòyí Akéwì gbé tuntun dé, ààrẹ wá bá mi jó. Orin re láráyé bá ní jó, èyí ló mú mi mú fèrè orin. Tọlọ́jọ́ ìbí là ń wí, tinúrénì ọmọ Solarin. Oríire bólú olúwù gbangba, oríire bá gé oko ó yòdòdó ẹwà. Tọ́ndé núrénì ọmọ Solarin lọ́dún. Ọpẹ́ ló yọbọ wa níbú ọrẹ, àyájọ́ ọjọ́ ìbí rẹ ló wọlé wẹ́rẹ́. March 25, 1973 lọ́jọ́ àbí ọsáyé, tí gbogbo ayé kábí ẹmọ kú oríire fọ́mọ ológo tó tọ̀run rọ̀ wá. Ọmọba núrénì Sunday Solarin, oríire bá ọ, happy birthday to you o. Ṣebí òrùn ló kéde ọ̀sán, òṣùpá ní kéde òru, kàkàkí ní kéde ọba, ìwà pẹ̀lẹ́ ní kéde ọmọlúwàbí, ó dá mi lójú mo mọ̀ bẹ́ẹ̀. Sunday ọmọ Solarin yege nínú àwọn ọmọlúwàbí ilẹ̀ yìí, ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbàwó bọ̀ wálé, ó dá mi lójú mo mọ̀ bẹ́ẹ̀. Gbogbo aráyé kí ọ kú oríire ọjọ́ ìbí rẹ. General Secretary ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Ògùn ni ọmọọba Sunday Solarin jẹ́, tó fìwà pẹ̀lẹ́ jíṣẹ́ oríran ni. Bágbé bá rọ́dún àgbẹ̀ aṣọdún aró, bálùkò bá rọ́dún àlùkò aṣọdún osùn, lékelèdè tó rọ́dún yóò ṣọdún ẹfun nẹ́nẹ́. Núrénì ọmọ Solarin rọ́dún, ó fọpẹ́ fálà lókè. Ẹni Elédùmarè bá dá sí kọ́kọrin ọpẹ́, torí oríire ni pé a rí ọjọ́ abíni. Èèyàn tó bá rọ́jò bí ẹ̀ sáyé kó dunnú, torí ire gbogbo ló wọlé irú wọn. Ọ̀pọ̀ ènìyàn ló wá ṣiṣẹ́ àràmàǹdà láyé, ní májèsí lẹni bí ti garùn ríràwọ̀ wọn. Kíkí tó rúwé, ẹni bí ewúrẹ́ ayé ti figi jẹ. Wọ́n ṣe wọ́n ní jàǹbá, wọ́n pa wọ́n tògótògó. Sunday ọmọ Solarin, igi rẹ̀ ti rúwé náà kò ní parẹ́ láéláé, ààrẹ àìsàmì àdúrà. Ewúrẹ́ ayé kò ní ráyè lọ́dẹ̀dẹ̀ rẹ. Ọlọ́jọ́ ìbíwẹ̀wò àrà tán, ó ń dán bí màlẹ́kà ọba mi. Ọmọ gbọ́n lókùn gbọ́n lúdẹ. Èdùmàrè ló wẹ̀wù àrà fọ́kìn tó dirí ẹwà fákùkọ. Èdùmàrè ló fi ire kẹ́ Sunday ọmọ Solarin, ó dá mi lójú mo mọ̀ bẹ́ẹ̀ ni. Oríire ti bá ọ lónìí, mo kí ọ kú oríire ọjọ́ ìbí rẹ. Orí olówó tó gbé wáyé, orí náà ní dìbànújẹ́, ààrẹ bá mi ṣàmì àdúrà. Orí olówó tí fowó tára ṣe, ó ń gbọ́ tẹbí, ó ń gbọ́ tará, ó ń gbọ́ ti mẹ̀kúnnù pátá. Ire tó wọlé rẹ ò ní dìbànújẹ́, ààrẹ máa ṣàmì lóní wàràwàrà. Ó kú oríire ọjọ́ ìbí òní, kọ́dún tó wọlé kó múre gbogbo wá fún ọ. Kí màláìka oníire ọjọ́ òní fọ̀dẹ̀dẹ̀rẹ̀ ṣe bùgbé, ààrẹ máa ṣàmì ẹ̀. Sunday òpómúlérú ọmọ Solarin, ojú rẹ máa rọ́dún, kó o lo gbà yí pẹ́, kó o lo gba ọdún láyé, kó o fọwọ́ péwú, kó o fèrèkì jobi, kó o dàgbà dògbó fọ̀pá rìn, kó o má fọ̀pá tánlẹ̀ níbùjẹ ẹran. Ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá, ọdọọdún là rọ́mọbì lórí àtẹ. Bọ́dún bá dún pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wáyé, bọ́dún bá ti ń gorí ọdún ká máa ríre bára ṣe. Ẹ ṣàmì àdúrà kẹ́ ẹ gbé tó ẹ̀mí o. Túlíjà ládìwà líkìrà mi, ò ní gbélé ayé rẹ pẹ̀lú ìnira. Wábì láyé Taofíìkì, kédùmàrè gbé ọ ṣe kòǹgẹ́rẹ́ lóòrèkóòrè o. Sunday ọmọba Solarin, wọ́n ya bá ọ délu bàbá rẹ. Ìwọ lọmọ Ògèrè nílé onípàkálà, ọmọ onípàkálà agbeni má dẹ̀yìn. Ọmọ afògbó ọ̀tá pọ̀tá, ó fògbó ọ̀tá pọ̀tá tán, ó forí ọ̀tá dókiri. Ọmọ yemògbé lébìrì kò jíǹjì, tòkè jiná tìsàlẹ̀ òpè rọrọ. Ọmọ lọ́wọ́ lè dà ẹni àkọ́kọ́ dé, ará àlẹ́dò. Ìwọ lọmọ gbọ́n lókù gbọ́n lúdẹ. Ọmọba ti jogún ẹrú, ogbókun alàsà síwájú ọmọ. Ọmọ àgbégẹ̀gẹ̀ kó tó joyè bàbá ẹ̀. Ọmọ àgbèjoyè ní ọ́ o. Ara ké má jó, ajógbẹ̀rú má má jó gbẹ̀kọ, ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sìnìyàn. Àwọn bàbá yín lọ́jọ́ láké níjọ́sí wọ́n gbógun ẹrú. Wọ́n jó lóko, wọ́n gbèjì ìwọ̀fà. Wọ́n jó níta tòkùn, wọ́n pẹ́ bálẹ̀ wá wòran ẹ̀lẹ́, ọmọ àgbégẹ̀gẹ̀ kó tó joyè bàbá ẹ̀. Ọmọ lọ́tí moyin tèrèkó kúnṣà. Ọmọ bíráku àjáyè, ọmọ olúńlá, òkìrìkìrì bàtà ọ̀gọ̀kì arẹ́yìn gbélábà. Ọmọ aṣẹ́rúbìnrin wà gbàlá fèlèwá aládé lọ́jọ́ ọdún agẹmọ, aládé ilé lọ́tí moyin, ọmọ nírè abìjó wìnìwìnì. Ọmọ òrìṣà abíkó yẹ́bẹ́yẹ́bẹ́, ọ̀gbáyáyá wọjà kára ó yá lákọlábo ẹ̀ǹlẹ́, ọmọ ìráyè kọ́kọ́ bí iná pòkẹ̀ bí òwúlà. Ìwọ lọmọ ìdómògùn bàgọ́magọ̀mọ́ rẹ ni. Ọmọ ìsí ó máa gba ìkúrò àbẹ́ẹ̀tẹ̀ abẹ́ ọ̀ra.
àbí apẹ́lẹ́ pọ́n bí ọ̀gẹ̀dẹ̀ àbóbìnrin yún ojúlẹ̀ kó gbọ́kọ ẹ̀lẹ́ ọmọ kùfọ́n ìlèlè. ọmọ apájá rọjú ni ọ́ ọmọ apọ̀mùrọ̀ sátètè ajá ń ṣepo nímúná òmùrọ̀ ṣẹ̀jẹ̀ ṣàràṣòro. ọmọdé bẹ́ńkò ni mò ń ké sí, mo kí ọ kú oríire. bágbé bá ṣọdún kan yóò padà bọ̀ wá dáró, bálùkò bá ṣọdún kan yóò padà bọ̀ wá kó sùn, bí lékelèké bá ṣọdún yóò padà wá kẹ̀fún nẹ́nẹ́. Sunday Solarin ṣọdún yìí ná yóò padà wá ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé ara ẹ̀ṣàmì ẹ̀. Ọmọba Sunday Núrẹ́nì ọmọ Solarin, àwọn ẹni bí ẹni ènìyàn bí ènìyàn ló nífẹ̀ẹ́ wìkì ọlọ́jọ́ ìbí rẹ̀. Honorable Emmanuel Ọlámìjí ọmọ ṣòfò yìí ní kí ọ. The proprietor Emmanuel Narowi Academy sọ púpọ̀ níbẹ̀. Gbogbo ẹgbẹ́ òpómúléró àti Honorable Sulaimon Adéníyẹ tí ṣe alága wọn ní kí n kọrin ewì sétí ọmọ lọ́jọ́ bí. Honorable Ayọ̀mídé Olúsànyà Adékọ̀yà AOA Designs and Constructions ní kí n kọrin ewì kí ọmọ lọ́jọ́ bí òní. Ẹgbẹ́ Lado Vanguard ògbẹ́yìn láti Adébútú Democratic Organization Lado ní ká kọrin kí ọ kú oríire ọjọ́ ìbí rẹ. Ààbò gúrùpù ń fọ́n rere ọjọ́ ìbí rẹ òní sétí ọmọ aráyé gbogbo. Ẹgbẹ́ PDP Ward 6 and 7 sọ pé congratulations ẹni wa. Bí wọ́n bá béèrè wípé ta ní kọrin ewì lọ́jọ́ òní ẹ máa wí fún wọn. Michael Ṣófù Ìkòyí Akéwì lèmi jẹ́, ajífèdè sọ̀rọ̀ bí àgbà, agbénú èdè dún yànmùyànmù, ọmọ apátápètè adáṣọ bí ẹni jogún, ọmọ ọlọ́tí mú ìtẹ̀rì kòkun ṣà. Ẹni bá ní àmàdé làwa ò ní dé bá nílé, ó dá mi lójú mọ́ mọ́ bẹ́ẹ̀.